ogun òjàjàjà kókó Ògbómọ̀ṣọ́. Nílẹ̀ Yorùbá, ìlú Ògbómọ̀ṣọ́ nìkan ni wọ́n ń kì pé ogun òjàjàjà kókó orí. Àwọn ìlú yòókù táwọn náà ń lo ogun òjàjàjà wọ́n kọ́ lára oríkì Ògbómọ̀ṣọ́ ni. Ẹ jẹ́ n ka kinní kan fún yín. Ní àṣálẹ́ ọjọ́ kan, oòrùn alẹ́ pọ́n dòdò, ooru kò sì mú tó bẹ́ẹ̀, atẹ́gùn sì ń fẹ́ jẹ́jẹ́. Bẹ́ẹ̀ ni a gbọ́ agogo àwọn babaláwo, ohùn orin wọn sì lékè afẹ́fẹ́ àti ìlù agogo wọn. Ohùn orin wọn a rò pé ó jẹ́ ti ìdúpẹ́, ayọ̀ àti ìbàlẹ̀ ọkàn nítorí ìlú tí ogun kò tún rí. Bí a ti dákẹ́ díẹ̀ kí a mọ ìtumọ̀ orin wọn ni afẹ́fẹ́ gbé ọ̀rọ̀ dídùn yìí wá. Adénú ọkọ̀ àsinmi o, adénú ọkọ̀ àsinmi. Ogun òjàjàjà kókó Ògbómọ̀ṣọ́ o, adénú ọkọ̀ àsinmi. Mo ka èyí jáde láti ojú ewé 325 ti ìwé ìtàn Ògbómọ̀ṣọ́ tí ọ̀jọ̀gbọ́n ND Oyèrìndé kọ lọ́dún 1934. Ogun òjàjàjà kókó Ògbómọ̀ṣọ́, adénú ọkọ̀ àsinmi.